tí ọkọ tí ń fàṣírí pamọ́ fún ìyàwó tó ń yàlè tí ó tún pawó tí ò ní mówó délé, níbi tí ìyàwó náà tí ó tún fi àṣírí pamọ́ fọ́kọ, níbi tí wọ́n ti ń fi àgbá hanra wọn nínú ká fi àṣírí àti agbára ká fi hanra wa, níbi tí àǹtí tàbí ìyè kan tó ti ń tọ́ ọmọ àwọn fámílì tó tún bára wọn sùn, gbogbo ẹ̀ inú ayé ghetto náà ló wà. Èwo lẹ̀yin ti gbọ́ rí, èwo lẹ ti rí rí ní ghetto life. Ẹ jẹ́ ká pàdé. Gbogbo ẹ̀ náà lẹ máa rí bí Iteledicon ó wà nínú eré. Ẹ̀yin tí bá ti pẹ́tẹ̀ tìrí àti Sidi náà gbogbo náà ló wà nínú eré. Àti Naomi gbogbo wọn ò gbẹ́yìn nínú eré o. Apákòfò gbogbo ló wà nínú eré. Àwọn èèyàn Sunana àwọn mìtẹ̀tìmì gbogbo ló wà nínú eré. Ẹ tí bá láìkì eré ghetto, Olaiya Igwe tó ti pẹ́tẹ̀ tìrí wọn gbogbo náà ló wà nínú eré. Ṣé a kì í sọ fún ọmọdé kó má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé? Ẹ wo inú gbọ́ ọ̀hún gangan náà ti dé báyìí o. Òun náà pè ní ghetto love. Ló ń gẹ́ fúnra ẹ̀, ewu ni. Ewu ń bẹ lóko ló ń gẹ́. Ṣùgbọ́n kẹ́ni tó gbẹ́rù sórí kó má pàtètè ni. Nítorí wípé odò gbárèrè àdàbà kó lọ túnra mú. Ibi tí wọ́n ti fi ẹ̀wọ̀n tán ti fi ń ṣe vacation, ibi tí wọ́n ti ń da gbẹ̀gìrì sórí Indomie. Gbogbo ẹ̀ náà lẹ́ ò rí nínú eré yìí. Àwọn tó kó ní ẹran dà sílé ẹ̀sìn kò sí, gbogbo ẹ̀ ó wà nínú eré. Yẹmí Sùrùtù, ẹ̀yin tó bá ti pẹ́tẹ̀ ti wo kọ́mẹ́dì Yẹmí Sùrùtù, gbogbo ẹ̀ náà ló wà nínú eré yìí. Lóní sẹpẹ́sẹpẹ́ ghetto love ò la bá yín mú wa. Ẹ̀yin ẹ máa bá wa kà lọ.